pe inu yin dun lati ri mi e de gba mi ni towo tese mo ni odun yi ojo ni o je ojo to munu mi du gidi gan ni mo de dupe lodo olorun mo de dupe ni owo yin olorun wa a ma duro ti yin ni ojo kokin koni se mo ma pada wa ni ojo eleyo ni je asemo mo dupe lowo gbogbo yin e se kan ye do bi pe inu yin dun lati ri mi e de gba mi ni towo tese mo ni odun yi ojo ni o je ojo to munu mi du gidi gan ni mo de dupe lodo olorun mo de dupe ni owo yin olorun wa a ma duro ti yin ni ojo kokin koni se mo ma pada wa ni ojo eleyo ni je asemo mo dupe lowo gbogbo yin e se kan ni.